kí lẹ̀ ń wá? Búrẹ́dì èlò? Búrẹ́dì tẹ mú sùn. Kí ló tẹ jí wọ́n búrẹ́dì? Ṣe nọ́mà. Búrẹ́dì tẹ fi sínú báàgì yẹn ó yẹ mú jáde. Ṣé ẹ ya wèrè ni? Ìyá yẹn dẹ̀ tó sọ pé òun wá búrẹ́dì. Ẹ mọ̀ pé mo rí pẹ́ mú. Bọ́n ṣe kọ́kọ́ dé búrẹ́dì yẹn náà kọ́ jù sínú báàgì. Búrẹ́dì yẹn ló kọ́ jù sínú báàgì. Ó yẹ kí n jọ ilé tì. Àbẹ́ ìyá ẹ̀dẹ̀ tún sọ pé ẹ wá bì. Ó yẹ kúnlẹ̀ síbẹ̀. Ṣe ya wèrè ni. Tí mo ṣe dúró tí mo fẹ́ ra ọ̀bẹ yẹn lọ́wọ́ yín. Tán ṣe kọ́kọ́ dé. Wọ́n yìí gbé báàgì yẹn sílẹ̀. Sẹ́yìn gan sùn ni. Wọ́n ti mú búrẹ́dì wọ́n ti fi sínú báàgì. Mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí wọn. Tẹ́ bá parọ́ mo lè ṣe yín léṣe. Ẹ dákẹ́ kí n sọ̀rọ̀ mi fẹ́ sọ tán. Ìgbà tí ẹ tó wá ń béèrè pé wọ́n tó wá láwọn fẹ́ ra búrẹ́dì, ìyá yìí wá ń wá búrẹ́dì yẹn. Ìyá yẹn wá ń wá ẹni sùúrù, ìyá yẹn wá ń sọ pé ẹnìkan tó wá bíbà tó lọ ló mú búrẹ́dì yẹn. Mo wẹ́sọ̀ ẹ̀kan sọ̀rọ̀ páwọn ti mú sínú báàgì. Wọ́n tún sọ̀rọ̀. Ṣé ẹ ya wèrè ni? Ẹ kó sì lọ tí ń ti bàjẹ́.